ọmọ èkó yìí ti wá sún mi pátá. wọ́n lé àwa ọlọ́kadà kúrò ní títì wọ́n dà wá síbi tọmọtọmọ. wọ́n tún wá rẹ̀ wá mọ́lẹ̀ pẹ̀lú owó orí. bó o yí sọ́tún owó orí bó o yí sósì sáti san owó orí. Tájù àwọn arábí kan ṣe wá bí màálù níṣá wọn kàn ń pariwo change ìyípadà. àwọn ẹbí àti ọ̀rẹ́ wọn nìkan ní nǹkan yípadà fún. ọ̀rọ̀ wọn ti wá sú gbogbo aráàlú gbà. agbárí ni wọ́n ń lò fún wa. ìyípadà tí wọ́n ń kígbe yẹn àpò owó nìkan ló bá. ìyípadà gidi lèmi ń fẹ́. nínú ìdìbò yìí ló sì ti máa ṣẹlẹ̀. PDP ni mo ṣe Jonathan ni mo máa dìbò mi fún. kí ìyípadà sí rere lè dé bá gbogbo wa. gbà bẹ́ẹ̀ ìyá Ṣákì òun nìyẹn a gbọ́dọ̀ dìbò fún ìyípadà gidi kì í ṣe sẹ̀lẹ́rẹ̀ tí wọ́n yé o. tẹ̀sọ́jú ẹ̀ Jonathan la máa dìbò fún. ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Èkó ẹ má jẹ́ kí wọ́n fẹ́ jakú wa lọ́bẹ̀ jẹ́ mọ́. ìyípadà gidi kì í ṣe fún ìyàwó àtọmọ ọ̀gá nìkan. dìbò fún PDP lẹ́kọ̀ọ́ dìbò rẹ fún Goodluck Jonathan gẹ́gẹ́ bí ààrẹ. ìkéde ìwálátọwọ́ Goodluck Lagos Grassroots Project GLGP.